Samson ó ṣọ̀rọ̀ ló sọ. ẹgbẹ́ mi ò ṣọ̀rọ̀ lẹ́sọ̀ ló sọ. Súnmisọ́lá. Súnmi, yeah. Oh, mi kò máa tó bímọ fún mi. Yeah, yeah, ọmọ mi rè. Ṣé mọ́tò ẹ bàjẹ́ sáàrin ọ̀nà ẹ̀ báwo? Samson kò ní dà fún ẹ. Ò ní ṣoríire. Kí ló tún dé? Ó máa ṣòfò dọjọ́ alẹ́ ni. Ìwọ ó pàdé àpòpọ̀ pẹ̀lú adájọ́ láti gba ọmọ lọ́wọ́ mi. Àwọn ọmọ tó mọ̀ bó ṣe dàgbà. Ó máa ṣòfò ní. Ó máa ṣòfò dọjọ́ alẹ́. Ẹjọ́ ọmọ lórí kọ ilé ìtura. Ta ni ẹ? Ṣé mo mọ̀ yálà jẹ́ rí ni? Èmi kò mọ̀ yálà yá ni. Ò ń ṣòfò ni. Àbúrò mi ni. Àbúrò ẹ ni. Ayé ẹ̀ máa bàjẹ́. Ayé tí kò máa bàjẹ́. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ayé tí kò máa bàjẹ́ jáde. Ó máa ṣòfò ní. Ìwọ lórí burúkú yóò ṣe eré ni kò fẹ́ dá fún ẹ. Kò fẹ́ dá fún ẹ. Wọ́n kọ́ ṣe eré. Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni. Ṣé mo mọ̀ jẹ́ rí ni? Ṣé mo mọ̀ yá rí ni? Ṣé kọ́ọ̀tù ò sọ fún yín pé kẹ́ bá túmọ̀ ọmọ ni? Kí ni kọ́ọ̀tù ṣe ẹ lágbára ju kọ́ọ̀tù lọ ni? Àbáyé ifẹ̀ bàjẹ́ ṣé kóòtù ló bá mi bímọ? Lọ ṣe kóòtù ló bá mi bí ọmọ mi ni. Hello, Súnmisọ́lá. Hello. Ìyá ọmọ mi ọ̀wọ́n. Ọmọ máa ní sùúrù ni o. Mi ò finú fídọ̀. Ẹgbọ́n tẹ̀yìn sọ̀rọ̀ tí kẹ́ ẹ̀ dára náà tó jẹ́ ká máa sọ̀rọ̀ ní ọjọ́ náà tó kọ́ kẹ́lá kí ló bá sọ kí ló bá mi ẹ ṣe eré sa. Ayé ẹ̀ bàjẹ́ ni wọ́n lọ ṣe eré olórí burúkú ìgbà tẹ̀mí ìjìyà lórí àwọn ọmọ ìbòlùwọ́ wà. Ìyàwó ló jẹ́ ó tọ́jú ọmọ olú jẹ́ ayé wò kọ́ máa jẹ́ ló jẹ́ olú tọ́jú ọmọ olú jẹ́ yà. Ẹ sọ ọ̀dọ́ máa sọ òṣù méjèèjì kọ́ máa ṣe é. Súnmisọ́lá, máa calm down, ó ti ń dàgbà o. Máa rọra o. Samson. Ṣé o mọ̀ pé láàrin èmi àti ẹ? Mi ò ní o máa ra àwọn ọmọ yìí. Ṣé torí pé ọmọ yóò máa wálé wá sùn sọ́dọ̀ ẹ ló ń kọ́ ẹ lára ni? Wọ́n máa ní sùúrù ni o. Samson ó ṣọ̀rọ̀ ló sọ. Ẹgbẹ́ mi ò ṣọ̀rọ̀ lẹ́sọ̀ ló sọ jáde. Ó ṣọ̀rọ̀ ló sọ jáde lẹ́nu. Wèrè la fi wo wèrè. Àbí wèrè lélẹ̀ ni. Wèrè ṣe iṣẹ́. Wèrè ṣe jẹ́. Wèrè ṣe yàrá jà yìí. Oníjàfí wọn máa wá ìlà yìí. Ayé wọn kọ́ máa bàjẹ́ kó gẹ́rẹ́ ọjọ́ dúró ṣe. Mo mọ̀ ọ́ náà. Ṣé mo mọ̀ ẹ́rì? Ṣé mo mọ̀ ẹ́rì? Ṣé mo mọ̀ ẹ́rì? Oníjàfí ìyàwó ló jẹ́. Ó tọ́jú ọmọ olóò jẹ̀yà. Ó máa bí wọn onítọ̀ wọn. Ṣé onítọ̀ wọn? Sẹ́mi nìkan ló yẹ kí n tọ́. Sẹ́mi nìkan ló yẹ kí n tọ́ wọn ni. Kò sí tó bá ṣe àṣìṣe Okay, kí ni kọ́ tó bá tẹ̀ fà? Bàbá Wọ́n Samson mi ò tẹ̀ bẹ́ẹ̀ fáwọn alámọ̀. lórí jẹ́ ẹgbẹ́ ìwé ẹjẹ́ bá ń kọ́ máa lọ́kọ́ yàrá dára fọ́kọ̀ mi máa mọ́tò mi ni kò ṣe mọ́tò wọn ẹ wá mọ́tò mi ni kò ṣe mọ́tò ẹ wo máa sí ìlànà kó ẹgbẹ́ ojú ìmọ̀wó kọ́kọ́ làwọn mọ́tò mi kọ́kọ́ làwọn mọ́tò mi ẹ̀tọ́ bá kọ́kọ́ làwọn mọ́tò mi tó bá kó làwọn mọ́tò mi ẹ wo máa bòyìn tó ẹ̀yin lágbára ju kóòtù lọ àbí kóòtù bá ń fẹ́ ìṣèlú kóòtù ló bá ń bí wọn ṣe ẹwọ èèyàn tó bímọ ọjọ́ ìṣe bí wèrè ẹwọ èèyàn tó bímọ ọjọ́ ìṣe bí wèrè sáwọn ọmọ ẹ bá dá àwọn ògùdọ̀ mú àyè ògùdọ̀ dàbí. Adéko jẹ́ kí n sọ. Sọ́ọ̀sì ẹ̀rí ìwọ̀ yìí ọjọ́ ọ̀gá kan wọ́n máa wá ìtìlú ayé. wá wá ìtìlú ayé wá ìtìlú ayé lọ́gbọ̀n ọmọ yẹn láàárín lọ́mọ rí kò ṣiṣẹ́ ayé ìwọ kan máa bàjẹ́ kí ló ṣe lè kí ló ṣe lè ókè má wọrí o bá sọ lórí wèrè àbí má wọrí. dáná ọdẹ àwèrè bọ́lẹ̀ kò ní jẹ́ wúmà yìí kò ní jẹ́ kò ní sórí rẹ̀ máa pa ẹsẹ̀ wọ́n máa tí o bọ́ ní wèrè wèrè jù wèrè lọ ìgbà bọ́lẹ̀ ní olókùn wọ́n máa ṣe nǹkan tó bá wẹ̀ tó bá